ǹlẹ́ o mo kí wa kú àmójúbà oṣù ọpẹ́. Ọ̀rọ̀ àwọn Yorùbá kan sọ pé ọlọ́pẹ́ tó ń dúpẹ́ nítorí kó lè bá a máa rí ọpẹ́ dá sí ni. Tàǹpẹ́pẹ́ tí ń rí ni ta pẹ́pẹ́pẹ́ nítorí ipò mo pẹ́ dá ni o. Ọ̀pẹ́ kẹ̀tẹ̀tẹ̀ rí tó ń dàgbà lójú ọ̀tá rẹ̀ yìí nítorí pé ó ń fi ojoojúmọ́ tẹ́ pẹpẹ ọpẹ́ fún Elédùmarè ni. Ìrìn àjò oṣù 12 kì í ṣe kékeré. Ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fà mu. Ọ̀pọ̀ ìjì ló jà ṣùgbọ́n kò domi inú àgbọn nù. Ìwọ́rodò òdòdó ó tún rómi bù wálé. Omi rẹ̀ ò dànù bẹ́ẹ̀ agbè rẹ̀ ò fọ́. Ó fọṣọ ó sáṣọ ó tún ráṣọ ká wọlé. Ìjì ayé ò ká ẹ láṣọ lọ. Àbẹ́ ẹ ti gbàgbé pé ọmọ ẹni ńláṣọ ẹni. Ọmọ ará ayé ò fọmọ nà ẹ́ nípàṣán. Òun jẹun òun mu òun yó ó wojú ẹnikẹ́ni kó o tó jẹun. Ó ṣàárẹ̀ ó dùbúlẹ̀ àìsàn. Àwọn ẹbí rẹ̀ ò máa gbé ẹ dìgbàdìgbà káàkiri. Ó yí lórí orí rẹ̀ ò dàrú. A ò máa wíru kó o máa wíru. Wọ́n wá ní kó o dúpẹ́ àròyé ló mú bọnu. Olóò sáré owó títí o rówó. Olóò gbìyànjú ọlà títí o rọ́là. Ó ní àwọn ọmọ inú rẹ̀ wọ́n ti rí ṣe jù ẹ́ lọ. Èmi ò ní bẹ́ẹ̀ pé kó o dúpẹ́. Mo kàn fẹ́ wá rán ẹ létí ni wípé gbogbo ẹ̀dá tó kọ̀ tí ò dúpẹ́ ìrun apẹ́lẹ́yìn náà ni ó máa wà. Àti pé bó o ti wà láyé wà láàyè rẹ lónìí kì í ṣe nípa ipá àbí agbára rẹ o, kì í sì ṣe nípa mímọ̀ ṣe ìpọ̀rí máa pọ̀pọ̀ rẹ̀. Elédùmarè á kọ́ gbogbo wa mọ̀ ṣe.